Pastor Abraham Praise Adedibu ọmọ ilé Ẹnukóso nílùú Ògbómọ̀ṣọ́ happy 50th birthday. ẹ máa ma ṣe kí máa ṣe nípa agbára Olúwa ló ní ìwọ̀n àtòyè ọmọ tára yín gbọ́ polongo ìrẹ̀ ló ń bá ọ ṣe orin hallelujah hosanna ló. Ó dára ká máa ka iye ọjọ́ wa kó lè máa tọ́ ọkàn wa sí ipa ọgbọ́n àti ọ̀nà òdodo nítorí tí Olúwa dára sí wa. Ó mú kí Pastor Abraham Praise Adedibu wà láàyè ìdẹ̀ra títí tí wọ́n fi pé ẹni 50 ọdún láyé 50 years lónìí ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tá a wà yìí 24th May. Happy Golden Jubilee. We wish you long life and prosperity. Happy birthday to you ọlọ́jọ́ ìbí o. Ẹ̀mí yìí tó ṣe yìí àṣepọ̀ rẹ̀ o. Bẹ́ẹ̀ni, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dòkú, ọmọ àtayatẹ́ ní ò ní yàn kú o. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà àtayọ̀. Bẹ́ẹ̀ni yóò rí àmì lórúkọ Jésù. Bàbá wa ọlọ́jọ́ ìbí, Pastor Abraham Praise Adedibu. Ẹ jẹ́ n kì í lóríkì ilé yín nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin lọmọ ilé Ẹnukóso, ọmọ Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun. Ẹ̀yin lọmọ ajílété níbi tí wọ́n gbé ń jẹ kàtàkà tó mú kọ yanganlé. Ọmọ Ògbókòṣẹ́ gíníyìn, ọmọ Ògbóoṣù tí jiyàn. Ẹ̀yin lọmọ apẹbimọ́nú ṣe bí ayo. Ìgbà tó Ògbómọ̀ṣọ́ ń bá ẹ ṣe tó olóòṣe tán, ó ṣe bí eré lọmọ ajílété ń bá ẹ ṣe ni. Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí ẹ̀yin lọ máa fògbójà. Pastor Abraham Praise Adedibu happy golden jubilee. We wish you many happy returns of the day in Jesus' name. Amen. Courtesy Evangelist Abiodun Adedibu aka Okocha, Ọmọ́táyọ̀ Jẹ́gẹ́dẹ́ Adedibu, Olúwabùnmi Adedibu, Pastor Gòkè Adedibu, Ayọ̀bámi Adedibu, Adedibu Babatunde, Bishop on Air, Mr. Sport on Crown FM Ilé-Ifẹ̀ and Adéyẹmí Adedibu. Ọlọ́run ló dé màá ló dá yìí sí o. Ẹ̀mí yìí tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o.